As we all know that we have 7 days in a week. Mo ko fe fi awon ojo mejeje yi gbadura fun wa ni teyin ni ke fi gbagbo sami lo patan. Monday ka je wa wa ri e ka je de finu ile mi ateyin se bugbe ka de wi taje se. Tuesday ojo isegun a o segun ota gbogbo ero ibi lori aye wa o bere tin ni dasan. Wednesday ojo ru ore mi ateyin oni dojuro gbogbo awon nkan to ba wa nru wa loju lati ni lo o bere si ni fara on kedere. Thursday ojo po gbogbo awon iko lo wa to ti lo ko bere si ni ma pada bo. Abarin ajo lose yi ka pada layo. Friday ojo eti ore mi ateyin oni deti gbogbo awon ilekun ayo wa to ti wa ti ko bere si ni di shishi. Saturday ojo abameta awon ore meta yi ni ko je ti mi ateyin ore owo ore omo ore alaafia ta ko ba le oro gbogbo aba ta ba da lato ni lo ko bere si ni ma jase mi. Sunday ojo Aiko ni awa oni ba won ko iko kiko kan bi ko se yiye o tori ko se ku kankan loju wa igbese kan lo wa wa laarin iya ti ku awa oni ba won gbe ti ku ti la wa o mo gbe titi ojo aye wa gbogbo amen.